All the glory belongs to you. All the glory belongs to you. Wo gẹgẹ bi o ti mo pe mi ni ise meji ti mo se ju pe ki sa ma gbo mi je loju eniyan ojule sojule enu ona senu ona ati papa inu osu yi ti mo se fe wa gba ajo ekun mi wo life akoko mi sowo kin ti e sare wo awon ti ajo ekun kan an pe ku de omo la niyan o ti e ti gbajo ekun re losun dokoja o fe boruko re run loju labisi omo de gbo ga o gbajo re lana segun akole dowo iwo la je ekun kan live agogo mi sofo eyin adajo ekun ajo ekun lo kan baye o e a sare da ajo ekun yin nitori idi ise ni lati mo ni lole o ya sare ba ndajo e sare ba ndajo e kare la e kare e seun e ma seun mi e seun mi e kare la e seun gan owo eleyi na to ra po si re e seun o si agogo ti ma pa ti ma le padanu bi nitori iji se ni ati mo ni lole o n lo na e je wa o aki dan dan ni ara re o ma lo n kawe nu o Ẹgbẹgbẹrún sàmù rẹ ò lè sá mọ́ ẹ̀mí kí ní burúkú yìí lọ́wọ́. Àjọ ẹkún rẹ mo gbé wá o. Àjọ ẹkún rẹ. Ṣé o ṣe léyà ni? Mọ́ ní ṣe sí léyà. Ìlé sí léyà. Mi kẹ́gbàrí kó sì mú. Jẹ́ kí n wò ó. Ṣé bí ìwọ ni Ṣẹ́gun Kọ́lé dowó? Ṣé wọ́n ni? Ajẹ́kẹ́ yìí sí léyà wo ò ní ṣe sí léyà wo owó àjẹkù rẹ láńdá síbí owó pósí rẹ. Mo ti gbọ́ kódà mo tún rí i pé wọ́n fẹ́ ta ọlọ́rẹ ọkọ̀ tí ò lè le ṣe àlátí ò lè wá sí musẹ́ ni ìdí nù tèmi bí gbé àjọ ẹkù rẹ wá kí n ba lè fi dípò ayọ̀ tó yọ̀ nínú oṣù yìí torí o lè yọ ayọ̀ tuntun. Tó bá rí bẹ̀ta ni wọ́n kè níwájú Serubabeli. O n pọ mọ lẹnu abogede kọ lọ sọnu. Àjọ ẹkún kì í ṣe tèmi nínú oṣù yìí. Àjọ dúró síbẹ̀ nítorí pé olúwa ni olùṣọ́ àgùntàn mi èmi kì yóò ṣaláì ní ó mú mi dùbúlẹ̀ ní pápákọ̀ tútù ó mú mi lọ sí ìhàmì dákẹ́rọ́ ó tún ọkàn mi lẹ́ra ó mú mi lọ ní pààna dodo nítorí orúkọ rẹ̀ nítòótọ́ bí èmi ti lẹ́rìn láàrin àfonífojì òjijì kú èmi kì yóò bẹnu bìkan. Ṣé èmi ló ń pọ mọ fún wọn kọ ìlógede agbárí ó ká sọ fún sọnù wo mi ní àkókò tí màá pàdánù bí ìwọ ṣàkàngbà owó àjọ ẹkún rẹ nítorí mo ti customize orúkọ rẹ mọ kó sí ikú rẹ. Tó bá rí bẹ́ẹ̀ àjọ ẹkún kò tọ́ sí mi nínú oṣù tuntun nítorí pé ìwé Jòhánù orí kíní ẹsẹ̀ kìíní ló wí fún mi pé ní àtẹ̀tẹ̀ kan ṣe ni ọ̀rọ̀ wà pẹ̀lú ọlọ́run ọlọ́run sì ni ọ̀rọ̀ náà nínú rẹ̀ lágbẹ́dá gbogbo lẹ́yìn rẹ̀ kò sóhun tí a dá nínú rẹ̀ ni ìyẹ́ wà ìyẹ́ náà sì ni ìmọ́lẹ̀ láyé bí bẹ́ẹ̀ ni tẹ̀mí wí fún mi pé ìmọ́lẹ̀ náà mọ́lẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́ òkùnkùn kò sì lè borí rẹ̀ ta ni wọ́n òkùnkùn òkùnkùn ni ọ́ ìmọ́lẹ̀ sì ni èmi òkùnkùn kò sì lè borí mi. Ó bẹ̀rẹ̀ sí ní jó ìdí ńlakùmọ̀ lórí ẹ lọ sí kọrin látẹ̀kẹ́ báyìí kí n ti fọ́kùmọ̀ lórí ẹ ni ò ní kọrin mọ́ olórí ibùdó ẹ bọ́yà yín. Tó bá rí bí aṣá ti kọ́ wípé bí ara rẹ ti dé ìwọ onídàájọ́ ayé láti san ẹ̀sẹ̀ fún àwọn agbéraga mo pa aláṣẹ ní orúkọ Jésù ìwọ alájọ òkùnkùn àti ìwọ àti àjọ rẹ lórúkọ Jésù Kristì óyá ẹlá násánù. Fire! Mi
bí mo ṣe tán ikú ẹni bá roku rò mí o kó mọ nìṣó lọ́run mi ò ṣe tán ikú mi ò ṣe tán ikú ẹni bá roku rò mí o kó mọ nìṣó lọ́run wo bí olúwa ti bẹ bí ẹmí rẹ ti bẹ ìwọ tó wò mí lórúkọ jésù ti násáìtì gbogbo àjọ ẹkú tí a dá nítorí tìrẹ lórúkọ jésù iná ọlọ́run kó jordan